kì í ṣe direct misgovernance president ló jẹ́ kí nǹkan wọ́n bí ó ṣe pé insecurity. tó kàn yà mí lẹ́nu ni pé lásìkò kan president yìí pàṣẹ pé ẹni Fúlàní tí wọ́n bá ti rí ìbọn AK-47 kí wọ́n mọ̀ yín níbọn àti ìgbọ́bi tí wọ́n ti yìn ẹnì kankan níbọn bẹ́ẹ̀ ni àwọn Fúlàní tó ń kó mọ́ wọ́n sì ń gbé mọ́ káàkiri náà. gẹ́gẹ́ bí àpèjúwe ẹ jẹ́ ká mú tọrọ epo tá a ní wọ́n yìí ó wọ́n lóòótọ́ ṣé Buhari ò jẹ́ wọn. ẹ̀nọ́lọ́ yìí gbogbo àwọn gómìnà wọ́n panu pọ̀ pé owó epo ó ti kéré jù tí wọ́n ń tà wọ́n tún fowó lé ṣé Buhari ló ní kí wọ́n máa pe irú ìpè yẹn. èmi ni ọ̀mọ̀wé Abdulrahim Adébáyọ̀ Shittu ọmọ ìlú Ṣakí ní Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ tí mo ti fìgbà kan jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 1979 sí 1983 ní 83 kan yìí náà mo tún jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn ọ̀rọ̀ abẹ́lé àti ọ̀rọ̀ àṣà. lẹ́yìn náà ní 2007 mo tún jẹ́ amòfin àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí n tó wà ní ipò mínísítà fún ètò ìbánisọ̀rọ̀ jákèjádò ilẹ̀ Nàìjíríà. ìkẹta ipò kẹrin yẹn ọdún 3 àtààbọ̀ ni mo lò lábẹ́ bàbá wa aṣíwájú wa Muhammadu Buhari tó jẹ́ president Nàìjíríà. láti 2011 sí 2019 gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ẹgbẹ́ ACN ló kàn ṣèjọba láti 2011 di 2015 kí wọ́n tó parada tán di APC láti 2015 sí 2019 olórí wa tẹ́lẹ̀ Senator Isiaka Ajimobi òun náà ló ṣe gọ́vnọ̀ ní abẹ́ àsíá ẹgbẹ́ ACN àti ní ẹgbẹ́ àsíá APC. bí ètò òṣèlú ṣe máa ń rí ẹ rí wípé ńgbò jẹ́pà náà la wà ń bẹ̀ láti fún bí ọdún 8 àwa náà ló yẹ kí a tún máa bá a lọ nípa iṣẹ́ tí a bá ti ṣe tó dáa ṣùgbọ́n àwọn àìṣedéédé tàbí ká lè pè ní àṣìṣe tó wáyé ńgbà náà ló jẹ́ kí ẹgbẹ́ wa pàdánù ipò gọ́vnọ̀. kí ni àwọn àìṣedéédé tó wáyé ńgbà náà? ní àkọ́kọ́ ẹgbẹ́ wa APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n sọ pé àwọn ó dìbò local government pé gbogbo ọmọ ẹgbẹ́ tó bá nífẹ̀ẹ́ sí láti dìbò fún ti local government náà kan lọ gba fọ́ọ̀mù láti lè ṣe ní tá à ń pè ní primary election. ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gba fọ́ọ̀mù, àwọn míì láti du ipò gọ́vnọ̀, àmì láti du ipò chairman, àwọn míì láti du ipò councillor. ó ṣe láàánú pé pẹ̀lú gbogbo owó iyebíye tí ọ̀pọ̀lọpọ̀ san láti gba fọ́ọ̀mù ìdíje yìí olóògbé wọn ò jẹ́ kí n tá à ń pè primary election kó wáyé. n tá a rí ni wípé àwọn tí ò tiẹ̀ gba fọ́ọ̀mù rárá ṣùgbọ́n tí wọ́n jẹ́ àyànfẹ́ fún olórí wa ńgbà náà àwọn ni wọ́n gbélé gbogbo ẹgbẹ́ lórí pé kí wọ́n díje fún ipò náà. ìyẹn bí ọ̀pọ̀lọpọ̀ nínú pàápàá jùlọ àwọn tí wọ́n gba fọ́ọ̀mù, torí pé tí a bá ń pe ẹgbẹ́ wa ní ẹgbẹ́ progressive ó yẹ ká máa ó yẹ káwọn olórí wa máa hùwà tó progressive nípa pé ká má bẹ̀rù ìdíje tá à ń pè ní primary, ká jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ kí wọ́n yan nínú wọn àwọn tó bá fẹ́ kí ó díje. nígbà tí wọ́n bá ti yàn gbogbo ẹni tí ó bá jáwé olúborí ń bẹ̀ àti mọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ náà ni wọ́n, ká jẹ́ kí wọ́n dìbò. so ìbínú tí ọ̀pọ̀lọpọ̀ bí ó jẹ́ kí wọ́n pinnu láti kúrò nínú ẹgbẹ́. ìkejì ni pé ìgbà tí a tún ṣe ètò ìbò tá à ń pè general election
ọ̀pọ̀lọpọ̀ ló gba fọ́ọ̀mù pé wọ́n fẹ́ jẹ member House of Assembly, ọ̀pọ̀lọpọ̀ ló gba fọ́ọ̀mù pé wọ́n fẹ́ jẹ member House of Rep, àti àwa kan àgbà fọ́ọ̀mù pa fẹ́ ṣe gómìnà. Gẹ́gẹ́ bí ìṣe tí wọ́n ṣe lórí tàwọn local government, wọn ò tún jẹ́ kí primary ò tún wáyé ńbẹ̀ náà. Irú èmi ń sìn owó tá a fi gba fọ́ọ̀mù gbogbo àtà fẹ́ jẹ gómìnà gbà yẹn bí 22 million 22.5 million náà la fi gba fọ́ọ̀mù. Kẹ́yìn wá náà rú owó bẹ́ẹ̀ yẹn kẹ́nìkan wá ní òun ní àkókò gàgàrà pé ẹni tó bá wo òun lòun ó yàn gẹ́gẹ́ bí olùdíje lóko ẹgbẹ́, ìyẹn bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú. Káàkiri tó wá sọ̀rọ̀ àti ti local government àti ti àwọn general election àti ní ìdíje tí ọmọ ẹgbẹ́ gangan ní nǹkan bíi 2017 pé a fẹ́ yan àwọn olóyè ẹgbẹ́. Àwọn èèyàn sì tún gba fọ́ọ̀mù yẹn náà, ṣùgbọ́n àwọn tí ò gba fọ́ọ̀mù ni wọ́n padà kó sí ipò olóyè ẹgbẹ́ jákèjádò yálà ti wọ́ọ̀dù ni o àti ti local government àti ti state. So àpapọ̀ bínú táwọn èèyàn bí ló jẹ́ kí wọ́n bínú kúrò nínú ẹgbẹ́ ńgbà náà, wọ́n dẹ̀ lọ darapọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ PDP láti dojú ti olórí wa tí wọ́n rò pé ó ṣẹ̀ àwọn nípa pé kò fún àwọn láǹfààní kí ó jẹ́ pé gbogbo ọmọ ẹgbẹ́ jákèjádò ni ó yan àwọn tí ó jẹ́ olùdíje. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ní jẹ́jàmá náà lọ̀rọ̀ òṣèlú. Bí èèyàn bá wà nínú òṣèlú tí èèyàn sì wà nípò agbára, wọ́n gbọ́dọ̀ fi ti àwọn ọmọ ẹgbẹ́ ṣe, kò gbọ́dọ̀ pé kí n lè ọmọ ẹgbẹ́ kankan ó ṣe. Ìyẹn ló fi jẹ́ pé ìgbà tí a dìbò ní 2019 nínú ọmọ ẹgbẹ́ tá a ní tẹ́lẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú 32 a ní bí 27 tàbí 28, ṣùgbọ́n ó ṣe láàánú pé àwọn tá a ti ní bí ọmọ ẹgbẹ́ 26 àbí 27 àti 28 wáyé pé 6 péré ni ó padà wọlé nípa ìbínú tí àwọn èèyàn ń bí. So àwọn ìdí nìyẹn tí ẹgbẹ́ wa fi fìdí rẹmi níbi ìbò 2019. Well, láti má ṣe àbòsí ní àwọn ibì kọ̀ọ̀kan ó ṣe dáadáa ní àwọn ibì kọ̀ọ̀kan, ṣùgbọ́n àpèjúwe tí mo lè fi gọ́vnà Ṣèyí Mákindé, àbúrò mi dáadáa ni, adẹ̀ ní àṣepọ̀, ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá délẹ̀ a ní láti sọ. Àpèjúwe tí mo lè fún ni pé ẹni tí ó lóríire tí ò nínú rẹ̀ ni. Kí ni ìdí tá a fi sọ bẹ́ẹ̀? Béèyàn bá wà nípò gómìnà, owó ń bẹ, ipò ń bẹ, gbogbo nǹkan ń bẹ. Báwo ló ṣe tó fi jẹ́ gbogbo àwọn tó wá lọ ràn án lọ́wọ́ láti di gọ́vnà láti inú ẹgbẹ́ tí ò lè rí wọn dè mọ́lẹ̀, yálà pẹ̀lú owó, pẹ̀lú ipò, pẹ̀lú ìwà tí wọ́n fi á kò lẹ́yìn. Of course àǹfààní nìyẹn jẹ́ fún ẹgbẹ́ APC pé gbogbo àwọn èèyàn wa tí a ti sọnù tẹ́lẹ̀ wọ́n ti padà. Ṣé ẹ mọ̀ pé tínú wọn bá dùn bẹ́ẹ̀ wọn ò ní padà. Ènìyàn ó máa jẹ́ àtọ̀nà láti rí wípé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀wọ̀ fún gómìnà wa, ṣùgbọ́n n tí ó ń ṣẹlẹ̀ ó ní ó jẹ́ ká lè máa pè pé ìgbà míì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì èèyàn lè ní oríire k'Ọlọ́run ṣàánú ẹ̀ láti sóríire nípa tí ó bá ń fẹ́, ṣùgbọ́n kó wá jẹ́ pé gbogbo ẹni tí gbogbo àgà tí ó fi gòkè ó dàbí kó ta àgà yẹn nípa. Adẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àwọn tí wọ́n ti sá kúrò lọ́dọ̀ wa wọ́n tún ní oore ọ̀fẹ́ àti tún padà, léyìí tí ó ń fi ń dá ní lójú pé pẹ̀lú ògo Ọlọ́run ìbò ti 2023 ó ní láti yàtọ̀ sí ti 2019. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹgbẹ́ ti di odidi padà, kò sí ìjà, kò sí ìta, gbogbo wa ti jọ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ meeting. Tó bá jẹ́ pé ìjà wà ní ti mọ gbọ́n táwọn tọ́gù ti mọ lura wọn káàkiri láàrin inú ẹgbẹ́. Bọ̀tẹ́ rí pé láti bí ọdún 2-3 sẹ́yìn
gbogbo ohun tí ó ibi tó dò tí nǹkan ti ń rúdò gbogbo láàfíà ti jọba báyìí. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé primary mi yòówù tá a bá ṣe tí a bá ti tẹ̀lé ìlànà democracy, ìlànà rule of law, ìlànà pé tí a bá ṣe primary tí ò sí kọ́nùkọ́họ̀ kan bẹ́ẹ̀, ẹni yòówù tó bá jẹ́ jáwé olúborí gbogbo àwọn àyókù á ṣùrùbọ̀ láti fún ní àránṣe. Ohun tí ò bá da kò dá náà kò ní orúkọ méjì. Òfin constitution Nàìjíríà ti là á sílẹ̀ wípé ẹni ó bá ti wà nípò ìjọba public office kò lẹ́tọ̀ọ́ kó tún wà nípò tẹ́gbẹ́ torí kò sí bí conflict of interest ò ṣe ní wà. Òfin dẹ̀ ti sọ kí ẹgbẹ́ ìwé rẹ̀ ṣe ẹgbẹ́ tí ò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí pípé tá a fi sọ pé báàbá yan bú ní o ní chairman ẹgbẹ́ ò lè tò. Àbùkù ara ẹni ní ọjà sí fún wa láti máa ronú bẹ́ẹ̀ yẹn. So ìkànnì yẹn èyí tí ó wá ń dùn mí bẹ́ẹ̀ ni pé àwọn Supreme Court níbi ìdájọ́ kéèsì ti Akérédolú wọ́n ti fún wa ní ìtawà lóyún àmọ́ ń pè ní hint. Tí a bá dẹ̀ ṣe ń tó tọ́ mo mọ̀ pé wọ́n ó ti gọ̀dì wá. Wọ́n ó gọ̀dì wá pé ṣé ẹlẹ́ǹságídí ni ẹ̀ ń padà bọ̀. So lójú tèmi bí àwọn olórí wa bá gbọ́ ìmọ̀ràn kò yẹ kí Buni kó continue gẹ́gẹ́ bí chairman ẹgbẹ́ torí pé a lè sọ ó lè dọ̀la kẹlòmíì lọ sí court pé ẹni tí ò tọ̀nà kó ṣètò àwọn ìdìbò onílé-jilé pé òun ló ṣe tó bá ọ̀rọ̀ yẹn bá dé Supreme Court Ọlọ́run ló mọ ohun tí ó lè ti bẹ̀yọ̀. So àlédè òyìnbó àwọn alẹ́ sọ pé it is better to err on the part of caution than on the part of risk. So lọ pé a retain Buni risk là ń take ó dẹ̀ da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú ní tá a bá wo ohun tó ṣẹlẹ̀ ní ká tó dìbò 2023 ká wo ohun tó ṣẹlẹ̀ ní Zamfara ká wo ohun tó ṣẹlẹ̀ ní Rivers ká wo ohun tó ṣẹlẹ̀ ní Bayelsa. Àwọn nǹkan wọn Yorùbá ní igi tá a bá fojú rí iná ní ìmọ̀ ogun ni lójú. Àwọn nǹkan kéékèèké kan wà tó yẹ pé kádà wà more cautious ń pẹ̀ ẹ̀rí pé kò ní rí bẹ́ẹ̀. Ní Zamfara ó yẹ kàn ṣe primary wọn kọ gọ́vnà tó fẹ́ ṣe tó wà ń gbà náà Ògèdè pé òun ni leader ẹgbẹ́ ó fi akẹ́kọ̀ọ́ wípé ẹni tó bá wo òun lòun ó yàn gẹ́gẹ́ bí candidate. Lóòótọ́ òun ni leader ẹgbẹ́ òun zẹ̀ ní gọ́vnà ṣùgbọ́n nígbà ọdẹ tá a wọlé ìbò gbogbo àwọn èèyàn tó dìbò lórúkọ ẹgbẹ́ ló wọlé. Supreme Court ní kò sí ìtọ́jọ́ tẹ́ ẹ̀ bá lè tẹ̀lé simple guideline ẹgbẹ́ pé ó yẹ kí primary máa wà nítorí ń bá rí àti kẹ́ faramọ́. So lójú tèmi kò sí n tó sọ ní dandan pé Buni yẹ kó continue gẹ́gẹ́ bí chairman. Ṣẹ́rí ẹgbẹ́ APC fọ́ kò fọ́ o àgbàdo àkófọ́ Ọlọ́run sì ní jẹ́ ó fọ́ ṣùgbọ́n yìí ò pé kẹgbẹ́ mi ò máa tún jáde láwọn tó bá wù nígbà pé wọ́n ti ká mú yàn láti ṣe ẹgbẹ́ tó bá ti wù yàn náà ni ó ń kálukú ó lọ darapọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí náà bó dẹ̀ pé APC àti PDP ní ẹgbẹ́ tó tóbi jù méjèèjì tó ṣùgbọ́n kò túmọ̀ sí pé kò sí àwọn ẹgbẹ́ mi. So ṣe rí APC ó dàbí pé a ní ọ̀pọ̀lọpọ̀ oríire torí pé pẹ̀lú bí àwọn kan ṣe ń retí pé ẹgbẹ́ òfò ẹgbẹ́ APC ọ̀fọ̀ ní ọ̀fọ̀ àìmọye àwọn èèyàn ni wọ́n ń darapọ̀ mọ́ wa láti inú ẹgbẹ́ PDP. Tẹ́ bá dẹ̀ rí ọ̀rọ̀ pé ẹgbẹ́ òfò ẹnu àwọn PDP láì ti gbọ́ ṣùgbọ́n sẹ́gbẹ́ tí wọ́n tó ti ẹgbẹ́ APC. So eléyìí fi hàn pé àyànfẹ́ Ọlọ́run la lè pe ẹgbẹ́ APC
nítorí pé bí dùgbẹ̀dùgbẹ̀ bá ń fi báyìí pẹ̀lú ògo Ọlọ́run Kánpé ni ara APC tún dá ìyẹn ò túmọ̀ sí pé kò ní máa sí gbọ́mi sí omi ò tó jẹ́ díẹ̀ torí pé ẹgbẹ́ la pè kì í ṣe master servant relationship kì í ṣe pé ẹgbẹ́ pé ẹnìkan lọ̀gá o nǹkan bá dẹ̀ ti sọ náà lábẹ́gẹ́ Yorùbá dẹ̀ máa ń sọ pé kò sí bẹ́ẹ̀ yẹn ó ti rìn tí orí ò ní mì so n tó ń ṣẹlẹ̀ ní APC mo gbà pé àwọn òbò world congresses tá a ṣe nítorí ẹ mẹ́nubà pé bóyá parallel congresses wà lóòótọ́ ni parallel congress wà a gbọ́dọ̀ purọ́ fúnra wa torí tí ó fojú hàn ní kùdìẹ̀kudiẹ tèmi dẹ̀ rí nínú àkóso àwọn congresses yẹn congress n tó túmọ̀ sí ni pé ìbò dídí ó wáyé ibi tí ìbò dídí ó bá wáyé ó yẹ kí register of voters wà tí í ṣe register àwọn ọmọ ẹgbẹ́ wa ó yẹ kí accreditation process wà ó yẹ kí guideline wà wọ́n gbọ́ òbò táàdì kò sí ntòjọ́ èmi sì tanra mi tẹ́nìkan báyìí lọ sí court pé àánú òfin tó yẹ ká tẹ̀lé àtẹ̀lé bóyá ní court ní ìdá gbogbo àwọn congress tá a ṣe so ti yé so torí pé n tá a rí níbi kọ̀ọ̀kan tí àwọn parallel congress wà tẹ̀sán yẹn ògèdè pé kò sí register of voters tí wọ́n ó tẹ̀lé àwọn kankan lọ dúró nbì kan súkúsúkú kí wọ́n fáwọn èèyàn kan mọ́ ra àwọn tí ó wà dìbò fún wọn 1,000 naira náà pín wọn ẹlòmíràn lọ kó àwọn ìyá lọ́jà ẹlòmíràn lọ kó àwọn èèyàn láti nínú gáràjì wọ́n pè wọ́n máa tó àwọn náà ló ń supervise ìbò fúnra wọn láwọn interested parties so ènìyàn àkùdé ńlá ni tí ó sì yẹ kó wáyé so but tí a bá tọ́lọ́n bá ṣe tẹ́ ààrẹ ni tí ó lọ challenge management yẹn á kíra kó rí rẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé ní Ìbàdàn yìí pàápàá a ti rí kan nínú àwọn tó fẹ́ jẹ gómìnà tí ó sọ pé tó ti kọ̀wé sí àwọn appeal committee pé wọ́n láti àwọn àtúnṣe kan tọ́lọ́n bá yẹ kán rí ṣe tọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí ó bá wá rí bẹ́ẹ̀ a jẹ́ pé ẹ̀rù wo di àtúndì nínú ẹgbẹ́ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn congresses tó ti wáyé. èmi ò wà aware mi ò sì mọ̀ nípa ẹ̀ àwọn tí ń sọ bẹ́ẹ̀ náà là bí pé irú àdéhùn sí àdéhùn tán sọ lọ́rọ̀ síra wọn ní àbí àdéhùn tí ó ní àkọọ́lẹ̀ ṣe rí kò sí bí inú mi ò ṣe ní dùn tí president tó bá lè wá sí ìsàlẹ̀ nínú ẹni tó kójú òṣùwọ̀n láti du ipò president èmi náà wà kò sí lẹ́yìn pa lówó kò sí nǹkan míì táwọn náà fi qualify ibi tá a bá qualify fún a lè ṣàì ní fẹ́ kó wá sí ọ̀dọ̀ wa sótìyé ṣùgbọ́n ọ̀rọ̀ òṣèlú kì í sábà rí bẹ́ẹ̀ gbogbo ìgbà torí ẹgbẹ́ méjì ní ẹgbẹ́ kókó tó máa du ọ̀rọ̀ president yìí ṣe rí àwọn Haúsá ìbò tá a dì ní 2011 nígbà tá a wà ní CPC ìbò tí Buhari rí nínú CPC láti ilẹ̀ Haúsá mílíọ̀nù 12 àbò ní orí 12 million votes láti north nìkan ní gbogbo south gbogbo 17 states south ìbò tá a rí ńgbà náà tí Buhari rí kò tó ẹgbẹ̀rún lọ́nà 100,000 kò tó 300,000 votes ní gbogbo south ní 2011 nígbà tí ó di 2015 tá a parapọ̀ gẹ́gẹ́ bí APC Buhari tún rí ìbò 12 million láti north láti gbogbo south 17 states ó rí ìbò mílíọ̀nù 3 ó lé díẹ̀
12 million láti north 3 million láti wo south ló fi di president 2019 tá a tún dì ó tún rí 12 million ní north ní wo south kò pé 4 million níbo tá a rí ìtẹ́lẹ̀ túmọ̀ sí ni pé bí PDP tí wọ́n bá lọ mú presidential candidate wọn láti ilẹ̀ haúsá èèyàn lè fọ́gbáyà pé gbogbo 12 million yẹn wọ́n ó dì fún ẹni tí ìsàrà south nítorí pé ó wà ní APC ìmọ̀ bí Yorùbá mi kò jọ bẹ́ẹ̀ kódà mi lè fọ́gbáyà pé bí Buhari bá ní gbogbo wọn dìbò fún wa mi lè fọ́gbáyà pé ọ̀rọ̀ rẹ̀ lè ṣẹ so ó ti di ayò láàrin àwa àti PDP tí PDP bá mú èèyàn láti south fún presidency ọkàn tiwa ní ó balẹ̀ láti lè mú èèyàn láti south pé kò sí merit ó ṣẹlẹ̀ ńgbà náà ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀ tẹ́nìkan mú èèyàn láti north tí ẹgbẹ́ kejì mú èèyàn láti south merit ò lè wáyé sentiments and emotions on the basis of north-south dichotomy, on the basis of religious dichotomy, on the basis of ethnicity. So, honest view mi nìyẹn tí ẹgbẹ́ náà gbọ́dọ̀ wò so ti yẹ so ó dáa kí nǹkan wọ̀ merit tí n bá ní choice merit ló yà wò pé ta ni ó lè jẹ́ the best candidate tí ó lè wa ọkọ̀ Nàìjíríà láwàyè ṣùgbọ́n ní politics làákàyè àìsábà ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà bí ó ṣe ìfẹ́ inú bí ó ṣe ìfẹ́ pé ta lè yan tèmi ìṣòro tó wà bẹ́ẹ̀ ni. ọ̀rọ̀ tí ò tiẹ̀ bá làákà ìmúni lójú tèmi ṣe rí mo ní ṣe interview kan ní ẹ̀ lọ́lọ́ yìí wọ́n wá béèrè pé ṣé mo ti fẹ́ ṣe gọ́vnà mo ní bẹ́ẹ̀ ni wọ́n ní pẹ̀lú ọjọ́ orí mi yìí mo dẹ̀ ń láti bí wọn ṣé ọjọ́ orí ni ó wà important ni àbí làákàyè àbí ìmọ̀ àbí ìjáfáfá ṣé téèyàn bá mi ò fi ṣègbéraga àbí òye téèyàn ó bá mọ ìjọba ṣe jù mí lọ kò ní yẹ torí kó kéré sí mi lọ́jọ́ orí. The deciding factor is not about age but about wisdom, about education, about experience, about exposure, about psychological stability. So tiye mo de láyé Buhari láyé Babangida yìí kan náà ní àsìkò kan ó ní àwọn ọ̀dọ́ ló yẹ kán take over ara àwọn ọ̀dọ́ mímì pé gbọ́ ọ̀dọ́ but ara àwọn ọ̀dọ́ míì náà ẹnìkan tí ń fòkọ̀bọ̀ láṣìírí tó ṣe gọ́vnà níbì kan ní ilẹ̀ Haúsá owó tó kó jẹ àwọn tó dàgbà jù lọ ní ọ́fíìsì yẹn wọn kó jẹ so tiye so èyí kọ́ nìkan ní Amẹ́ríkà pàápàá ní ìsinyìí a mọ̀ pé ẹni tí ó jẹ́ president ibẹ̀ bí 78 ni 78 years old ẹnìkan kan ò dẹ̀ tí ì rí àbùkù ẹ̀ yọ jáde pé nítorí pé ọjọ́ orí ẹ̀ tó iye yẹn ni òfin ní làákàyè rẹ̀ òfin kú tó tàbí ní mímọ̀ ṣe rẹ̀ fi kù díẹ̀ káàtó so ọ̀rọ̀ bá a lè pàfẹ́ kábàlẹ̀ ẹ̀jẹ̀ náà lè mérí sí ọ̀rọ̀ Babangida tàbí kó jẹ́ kó ti ní àwọn kan tó rò pé àwọn yẹn súnmọ́ òun tó wá ń dọ́gbọ́n ṣe campaign fún wọn torí ó rò pé tí òun ọba ṣe ro campaign bẹ́yẹn tó bá jẹ́ on the merit ó ṣeé ṣe kí wọ́n máa ráyè ju gbogbo ẹ̀ lọ constitution Nàìjíríà ó ti fi limit nípa bẹ́yẹn ṣe gbọ́dọ̀ kéré sí kó tó lè dùpò minimum limit kò sí maximum limit kí irú ọ̀rọ̀ tí
Babangida yẹn dẹ̀ tó lè ṣẹlẹ̀ àfi kẹ́ lọ amend the constitution ẹ dẹ̀ mọ̀ pé kẹ́ tó amend the constitution ẹ kọ́ convince the national assembly ẹ sì convince the 2/3 of the state assemblies tí wọ́n bá wá ṣerú òfin yẹn tọ́ ó ti lóhun nìyẹn. ṣe rí ọ̀rọ̀ ààbò Nàìjíríà n tó kan gbogbo kálukú wa Nàìjíríà n tó kan wa tí a bá dẹ̀ wo ibi tí nǹkan yẹn ṣẹ́wó sí lára jù Zamfara, Katsina, Kaduna àwọn state mẹ́ta yẹn níyà ààbò tí ó mẹ́hẹ̀ ló ti pọ̀ sí jù. Kí ló dé fà á ká láti bíra wa kó tó di pé nǹkan burú débi tó burú dé yìí ẹ̀sùn tí ó pọ̀ jù láti gbogbo àdúgbò yẹn ní tán pè ní cattle rustling kí ẹ máa jí màálù ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ of course àwọn náà ní sin màálù tán máa da màálù kiri ní ẹni tí wọ́n rọ́sù kátó ẹ̀ náà kú kátó ẹ̀ bóyá ó pàdánù bíi 100 million. Àwọn tó ń da màálù yẹn pàápàá ń tá a gbọ́ ni pé owó oṣù tẹ́lẹ̀mí ń gbà nípa pé wọ́n bá àwọn kan da ẹran ó lè mọ̀ ju $7,000 lọ lóṣù. Ẹ sì mọ́rú 100 máìlì mélòó ni wọ́n rìn nípa pé wọ́n da ẹran káàkiri. Wọn ò nílé tí wọ́n sùn, wọn ò ní medical service, wọn ò ní education, wọn ò ní kankan. Ńgbà àwọn rí i pé yẹn ò fẹ́ pé mọ́ tí wọ́n kàn gbúrò pé ẹnìkan bẹ̀rẹ̀ ó gbéyàn bẹ́yàn bá gbéyàn kan ò ní láti ní mọ̀ọ́lù kò tó gbéyàn tó bá gbéyàn kan owó tí ọ gbà ń bẹ̀ ó ju gbogbo owó mọ̀ọ́lù tí wọ́n ń dà káàkiri lọ. So bí nǹkan bá dẹ̀ ti bẹ̀rẹ̀ láburú kan bá ti bẹ̀rẹ̀ ó máa ń ràn ní bí ìgbà tí iná tẹ̀yìn dáná sí ìgbẹ́ yóò máa ràn kiri ni. Ìyẹn ló fà á ẹ dẹ̀ rí i pé àwọn tí ò bá ṣàìdá wọn give notice tábà pé ṣèbí ó yẹ kíjọba ti mọ̀ pé wọ́n ó gbé yàn ní bíbáyìí tàbí bíbáyìí. Àwọn Fúlàní ló bẹ̀rẹ̀ kidnapping látàrí pé wọ́n graduate kúrò lórí cattle rustling débi kidnapping but ó ti ràn dé àwọn ibòmíì náà yálà látọwọ́ àwọn Fúlàní tàbí látọwọ́ àwọn tí ètì ẹ̀ sí Fúlàní. Ẹ rí i pé nírú ilẹ̀ Yorùbá ń sìn a ti rí ọmọ míì tí ń kidnap rẹ̀ nítorí pé ó fẹ́ gba owó lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Àwọn ọ̀rẹ́ ń kidnap ara wọn, ìyàwó ń kidnap ara ẹ̀ torí pé ó fẹ́ gbowó lọ́wọ́ ọkọ tí ò jẹ́ mọ́ Fúlàní tí ò jẹ́ mọ́ Haúsá. So I dare say that the greatest victims of kidnapping and insecurity àwọn Haúsá náà ni. But àwọn kan ń sọ láti ṣe àlàyé tó ṣẹlẹ̀. Mo gbà pé ìjọba ń gbìyànjú. Ẹlòmíì wọn a máa sọ̀rọ̀ tí ò bá làákàyè mọ́lé ní Buhari ló ní kán máa kidnap àwọn èèyàn. Ẹnì kan yẹn tiẹ̀ bá làákàyè mú. Ẹni ọjọ́ lórí kò tí ì ṣe bó tilẹ̀ burú tó kọ́ máa pé kán máa lọ kidnap yẹn torí òun náà irú bí Buhari ṣe wà ń sìn mo ní ìgbàgbọ́ pé àti máa rí oorun wákàtí 3 sùn lóòjọ́ ni ó nira fún torí pé ó ní láti máa ronú pé kí náà tún fẹ́ ṣe. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Kaduna ńgbà tí ó kún gọ́vnà El-Rufai tó kún lẹ́mìí torí wípé tí àwọn kan bá ti ṣe kidnapping tẹ́ ẹ bá ti fún wọn lówó àwọn míì ò tún rò pé àṣọ ń bẹ́ẹ̀ ń di iṣẹ́ yìí tó yìí àwọn ní òṣè ó ní n tó jẹ mọ́wọ́ ẹ̀ǹkan kan gbọ́dọ̀ fún wọn lówó. Àwọn sọ́jà àtọlọ́pàá wọ́n ń gbìyànjú. Àdúrà láàmú gbà pé kí Ọlọ́run bá wa kó sí àwọn ẹni burúkú kọ́lọ́run bá kó sí wọn ní ẹ̀mí torí pé pẹ̀lú bá ṣe ń sọ yìí náà àwọn sọ́jà ni wọ́n pa gan láwọn tó wà involved in kidnapping. Tó kàn yà mí lẹ́nu ni pé lásìkò kan president pàṣẹ pé ẹni Fúlàní tó bá ti rí ìbọn AK-47
kí wọ́n mọ̀ yín níbọn àti ìgbọ́bi tí wọ́n ti yìn ẹnì kankan níbọn bẹ́ẹ̀ ni àwọn Fúlàní tó ń kó mọ́ wọ́n sì ń gbé mọ́ káàkiri náà àárín yẹn lẹ́yìn oní ìròyìn ẹ̀ ń láti ṣèwádìí kẹ́ẹ̀bí rẹ̀ ṣé àwọn ọlọ́pàá ò rí wọn níbi tí wọ́n ti ń gbé mọ́ kiri ní àbí báwo tó fi jẹ́ pé àṣẹ tí president pa láti dẹ́rù ba àwọn tó ń kidnap pẹ̀lú AK-47 kí wọ́n lè mọ̀ pé bọ́wọ́ bá tẹ àwọn kò sí ẹjọ́ kankan àfi kán pa wọ́n kí ló dé tí òfin yẹn kí ló tí ò tí jẹ́ ṣiṣẹ́. ṣe rí gbogbo òṣèlú náà látún rí nídìí ẹ̀ pé ó fọwọ́ ra àwọn èèyàn lórí ṣe rí ẹni tí ò bá ní wọ yẹ̀wò kò mọ̀ wọn sí ń bẹ̀ owó Yorùbá ni àwọn tó wà ní security àwọn ló mọ mélòó náà kidnappers ni wọ́n ń pa káàkiri pàápàá yọ nílẹ̀ Haúsá ní pípa sámsám ìkànnì yẹn tẹ́ bá ohun tó ń ṣẹlẹ̀ ní àpẹẹrẹ àwọn Boko Haram ẹ rí i pé lẹ́nu lọ́dọ̀ yìí ń bọ̀ wọ́n ń bà wọ́n gan ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń sọ̀rẹ́ndà ṣé wọ́n mọ̀ fọ́ra wọn lórí kán tún mọ̀ sọ̀rẹ́ndà àwọn tí ò fẹ́ kú tán rí i pé pẹ̀lú bó báwọn ṣe ń ba lọ kò sí bí ọwọ́ ìmọ̀ sọ́jú òní ṣe níran àwọn ni wọ́n ṣe ń sá kì í ṣojú lásán náà fi ń sá bẹ́ẹ̀ yẹn ṣé bí yọ̀ǹda Buhari gọ́ọ̀mẹ̀ntì náà ní gbogbo yẹn ń ṣẹlẹ̀ even ní ilẹ̀ Haúsá tá à ń sọ ní north west ní ria Katsina kankan àwọn míì náà wà tí wọ́n ń sọ̀rẹ́ndà fún ìjọba fáwọn òsì kidnapping mọ́ so but ẹni Ọlọ́run bá kọ pé ìdí aburú ni ó kù sí kò ní tètè sọ̀rẹ́ndà so but ìjọba ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti mú òpin bá ṣẹ́ẹ̀dẹ̀ rí àwọn olóyìnbó ní òwe wọn wọ́n ní tough times don't last tough persons do ní àsìkò kan gba armed robbery bẹ̀rẹ̀ Nàìjíríà sáà ní rògbà pé kìíní yóò ǹjẹ́ ni ó dópin bọ̀tẹ́ rí pé àgbòrò armed robbery mọ́ nǹkan míì ní àtúngbò pẹ̀lú ògo Ọlọ́run mú òpin bá àti kidnapping àti general insecurity tó ń ṣẹlẹ̀ Nàìjíríà.